to my YouTube channel. My name is Oluko Auntie Daycare. I want to believe last week you were able to have your Yoruba conversations with everyone, okay? I got some really good feedbacks from mommies and daddies, okay? And that was quite exciting. I learned that a lot of you were practicing at home, and I got some videos, okay, from your practice, okay? Now, all right, we're going to be learning about the times of the day in Yoruba language, okay? We don't just have morning, noon, and night, okay? You're going to be greeting everyone together in Yoruba. Now, like we did last week, I'm not going to be counting down in English. We're going to be counting down in Yoruba, okay? So, ení o, èjì o, ẹ̀ta, ó yá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, a kú dédé àsìkò ní gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ mi lónìí. Orúkọ tèmi ni olùkọ́ Aunty Daycare. Nínú títò ní a máa kọ́ nípa àkókò tàbí àsìkò tí a ní nínú ọjọ́. Kò kí ń ṣe àárọ̀, ọ̀sán, àtalẹ́ nìkan la ní. A ní àsìkò nínú ọjọ́ tá fi ń kí ara wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ṣóyé yín. Gẹ́gẹ́ bí ẹ̀dẹ̀ ṣe mọ̀, èdè Gẹ̀ẹ́sì màá fi kọ́ àwọn akẹ́kọ̀ọ́ mi. Ó yá o, ẹ máa bá wa ká lọ, ẹ ṣeun. All right, guys. So like I was saying, we've got different types of greetings in a day, in 24 hours that Yoruba people will greet you. So it's not just basic good morning, good afternoon, and good evening, okay? We've got some greetings in between, okay, that we greet ourselves in Yoruba language and in Yoruba land, okay? Now, if you're greeting someone between 5 a.m. and 10 a.m., it is àárọ̀, okay, which is morning. Good morning, ẹ káàárọ̀. All right, between 10 a.m. and 12, okay, it is called ìyálẹ́ta. Ìyálẹ́ta, okay? Ẹ kú ìyálẹ́ta. Ẹ kú ìyálẹ́ta. And then any time between 12 in the afternoon and 4 p.m., okay, it's ọ̀sán, which is ẹ káàsán o, ìrọ̀lẹ́. Ìrọ̀lẹ́ is between 4 p.m. to 6:30 p.m. Okay? 4 p.m. to 6:30 p.m. we are greeting ourselves ẹ kú ìrọ̀lẹ́ o. Okay? And between 6:30 p.m. to 12 a.m. in the morning, we are greeting ourselves ẹ káalẹ́ o. Okay? Then, between 12 a.m. to 4 a.m., it is called àjìn. Àjìn. The way we greet ourselves, okay, is ẹ kú àjìn. Okay, so those are greetings that we've got in Yoruba land. Okay, the first one is ẹ káàárọ̀. That is between 5 a.m. and 10 a.m. And between 10 a.m. to 12 noon, we greet ourselves ẹ kú ìyálẹ́ta. Okay, now between 12, okay, to 4:30 to 4 p.m. rather, we greet ourselves ẹ káàsán o. And then between 4 p.m., okay, to 6:30 p.m., we greet ourselves ẹ kú ìrọ̀lẹ́ o. Okay, and then between 6:30 p.m. to 12 a.m.,
a.m., we greet ourselves, ẹ káalẹ́ o. And then between 12 a.m., okay, to 4 a.m. in the morning, we are greeting ourselves, ẹ kú àjíǹ o. Ṣó ti yé wa? Do we understand? All right. So that is it again for this beautiful week. All right, guys. So as you know, we're going to be saying our order but together on the count of meta, okay? So ení o, èjì o, ẹ̀ta o, ó dàbọ̀, ẹ ṣé o, thank you very much.